Let's hold another person. Let's hold another person. Don't forget the instruction. I'm talking. Amen. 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 Are we ready? Are we ready? Are we ready? Somebody said somewhere this morning that something is left to make you perfect. I'm a fellow of the who Toba D. Oman Gunny Kiku. Suba for me, I tear Oshu Kusi become. And that's why we have been mocked. Oruko Long Kuniti Arawa disorders. Aloro, shout his name. Shout hallelujah. Hallelujah. You see, there is no perfection in the house of the Lord. You know where you can find perfect peace? In the graveyard. Because nobody steps on each other in the graveyard.
But ninu ile Olorun o lati ja ijakadi yen nigba to si le ja. Amen. O lati sapa yen nigba to ti le sa. Oluwa se temi lowo. Enna kan si waju bebe so pe Oluwa se temi lowo. Oluwa se temi lowo. E ba mi so fun Olorun pe nigba to ba ndara fun gbogbo eniyan ko ni baje fun mi. Nigba to ba ndara fun gbogbo eniyan ko ni baje fun mi. Temi o ni soro se o. Emu eje ki n ba soro dani again. Sa ba soro. Mo lo mi en to ti mu dani lataro. Mu mo dani. Oko ni fun Kristi lo ti o. Emi ati mi. Mama ko lugbala le se temi. Okay, let's get serious now. Ijo emi lawa o. Ijo emi. A church guided by the Holy Spirit. Yes, sir. A church born out by the Holy Spirit. Yes, sir. A church of revelation. O ma gbadura fe ni yen. Je ko solo nbo ki to so pulu ba. A revelation that will bring solution. Oh God. Ki se iro la so. Revelation that will bring solution to ease our problem. Lord, reveal it unto her. You know, there are some revelations, they are just revelations. They are just revelations. En tori ko Olorun fun e loju meji o wa koja lo so me pe segun ori awon aja meji won ja nbe yen. It means nothing to me. Ani mo fe revelation to ma bring solution to my problem. Iru atoran mo fe ko gba fe en to mu dani so wa nbi oya koruko Jesu adura oruko Jesu oruko Jesu won ma awon iran ko mo tun se wa In fact, it's my president. Hallelujah. Hallelujah. Je ka tun di elomiun. O de yan melo to. Okay. O gore mu Kristi lo ki o. Hallelujah. Kristi lo ki o. Hallelujah. Ama ni ma ye yi asire eso onibo. Ami Jesu. Ni ma ye yi asire eso onibo. Amen. Ninu aye yin asire esu onibo. Won da ti gbese le mi lowo. Se nke wa. Eso ka de wa. E ma yo. Wale. Ati wa. Ati wa. Se se ku fun wa. Wa. To the last prayer. Amen. Tabashile, amashi. Amen. O to sibe loruko Olorun. E ti yan mu. E ti yan. E ti won. E ti won. Sori ore yan di mu. Kini kan wa, emi a fi akoko sofo. Spirit that waste time. You are calling at your opening. Anybody in your life,
kódà bí gé ọ̀pọ̀ dọ́tí kò so èso. Ó kàn gbilẹ̀ Jésù bẹ́ ó gbilẹ̀ lásán. Jésù dé orí ẹ̀ láti rí èso kò rí. Gbogbo ọ̀rẹ́ tó ń bẹ nínú ayé rẹ̀. Gbogbo ọ̀rẹ́ tó ń bẹ ọmọ ìyá tó ń bẹ nínú ayé rẹ̀. Wọ́n kàn gbilẹ̀ they are there for nothing. People see them and think you have somebody but you got nobody. Olúwa yà mí yà wọ́n. Ẹ̀yin Yorùbá ẹ̀yàtọ̀ sáwọn Gambia Yorùbá ló sọ pé eyín àfá ò ní ìdìkó pọ̀. Tó bá ti rí méjì fi mú mọ́sà ọ̀rẹ́ púpọ̀ ọ̀tá ni. Sọ fún Olúwa ọkùnrin tó ń tàn mí jẹ bí obìnrin. Obìnrin náà tó ń fi ẹ̀tàn bá mi lò. Àwọn ọ̀rẹ́ tó gbé àwọn ọlọ́rẹ́. Ṣùgbọ́n wọn ò ní èso kankan tó ń sọ inú ayé. Ní orúkọ Jésù. Olúwa ṣe àfihàn wọn. Olúwa ṣe àfihàn wọn. Jẹ́ kó máa bá tiwọn lọ. Wọ́n yọ orúkọ Jésù àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọmọ ìjọ ni ọ̀rẹ́ ni ẹbí ni. Tí kò ní èso kankan. Yọ́pọ̀ sọ́mọ ayé tó ń fà sí kò ní ṣòfò. Lórúkọ Jésù. Olúwa yà wọ́n yà wọ́n. Olúwa yà wọ́n. Olúwa tí ò sí ní wọn. Olúwa yà wọ́n. Olúwa tí ò sí ní wọn. Olúwa tí ò sí ní wọn. Olúwa tí ò sí ní wọn. Jésù. Olúwa wọn. Olúwa yà wọ́n yà wọ́n. Ní orúkọ Jésù. Gọ́dọ̀ Jésù. A ti ń sọ̀rọ̀ láti ẹ̀kọ́. Ẹ̀mí amúnijìyà. Ẹ̀mí àgbẹ̀yà jẹ́ni. Ẹ̀mí amúnijìyà dàbá sábàrà wọn dòfó. Ẹ̀mí amúnijìyà. Ẹ̀mí àgbẹ̀yà jẹ́ni. Ẹ̀mí amúnijìyà dàbá sábàrà wọn dòfó. Dàbá sábàrà wọn dòfó. Amen. A máa múra sí àdúrà yìí òun la máa gbà kẹ́yìn. Òun kọ́ la máa gbà kẹ́yìn ayé wa o. Ṣùgbọ́n torí àkókò fún àjọ̀dún yìí, a máa gba àdúrà yìí. Ṣé rí ẹ̀mí kan ń gbé nínú wa, ó ń gbé nínú èmi náà, ó ń gbé nínú gbogbo wa, ẹ̀mí amúnijìyà. Amen. Tí ẹ̀mí Ọlọ́run bá ti sọ kankan fún ẹ pé rere rè lọ ṣe, ẹ̀mí kan á tún wá jẹ́ kó dẹ̀jà. Can we have French speaker to translate? French, how are you? This spirit dwells in us. And it dwells in me as well. We all have this spirit. But when I say, oh, I wish I had known, I would have done what that spirit told me to do. We will not regret anything that we do. Say a prayer to God. I want you to pray with me. The spirit that is making you stand still where you are. Can you come and pray the spirit of prophecy of limitation? Oh God, God, may God not let Satan send a prophet to you. There was a vision sent to Paul that he must not go to Jerusalem. The prophet loosened his loin. And he tied his hand and he said, listen, this is how that person is going to be tied. Paul apostle saw it. Paul said to him, Jerusalem, that Jerusalem, they will not bind me alone. I will lay down my life. That will not allow you to reach your full glory. Limits you to where you are. Oh, the Lord want you. You cannot go forward. Oh, the Lord. You cannot move back. Church of God, can you pray? This time, no old anybody.
Let it be you and God. I want to see how you can pray. This is a matter of your own life. This belongs to you, concerns you. This concerns you alone. Toba will be body and spirit, hallelujah. If you're here in body and spirit, shout hallelujah. Amen. So one be, are we present? There is a spirit that has caused you to stagnate. There is a spirit that has spoken to you. It is a vision that has been said to you. Oh, the Lord and you cannot go forward. Because they have said in your father's house, they don't get to such a place. But as the Lord lives, and his spirit also lives, I say today, that evil spirit will leave you and get out. The church of God is not present. Jesus' name we pray. The spirit that makes one suffer. Don't limit yourself to one to where they are. It is that spirit that laid a boundary for you. Let me tell you this. If they tell you, your spirit will agree. When you say it's true, I agree. You see where that wire is? What in me? But not past that boundary. But if it's that kind of, I'm sorry, we were talking one day. A prophet laid down his staff. Oh, so, Basile. He laid down his staff. He says, listen, I will pass over it. And nothing will happen. It is a staff. And he has a time when he works. I walked over the staff. The line, demarcation that I believe. You will pray this with your own. You will pray it by yourself. Yeah, I'm on you. Oma Kurome ministry at your little Siwaju. That any labor is in the Siwaju. And I call it at Fisiana. Taffy Dadrosio Jukon. And just so your way, call it on your damn. And you shall be liberated. Amen. Oh, you got Jesu Adura. Oh, Padua, my dear. Bobo, no more cooking. Every vision that limits progress. Bobo, no more.
What is it that I'm holding in my hand? Look at this banana. This banana is on the table of the poor and of the royal. It is on the prime minister's table. And there is no one who doesn't eat bananas. Hallelujah! Can you say amen? You see that it does not have secret glory. It doesn't have hidden glory. Because it's on the table of the queen. And he eats it. I buy it and you buy it. But many of us, we are still in hidden glory. I pray for you. God, that has made this banana to break. That has made the glory of the banana in secret. Look at this banana carefully. It is not strong. It is not strong. And God has kept it. He kept it until he broke through. He kept it until he got to the queen's table. And where it was planted, there was stone. But God preserved it. God has kept it. I'm praying for you. In the name of Jesus Christ of Nazareth. In the prison that you are. Don't let your head from the storm. Don't allow your hope. You are my God. Amen, Jesus. Oh, listen in the name of God. Amen. We are at in Lole. You're going home. Hold your head. Pray for all the children that come to you. Thy kingdom come, thy will be done heart, as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. And lead us not in temptation, but deliver us from the evil. For the power and the kingdom, for power and the glory, forever and ever. Amen. Hallelujah.
Hallelujah. Hallelujah. God bless you. Don't worry, we're going very fast. We'll be finished by 6:30. Actually, we'll ask you to come down. We'll be talking. Actually, our program is going to come. So now I'm going to invite Alore to do 10 minutes ministration. And then we're going to do the revival after that. By 6:30 we'll be done. I invite Alore Adepoju to give us a song ministration. Alore International. Hallelujah. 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 Gbogbo adura ti agba o ti wole ase to ba gbagbo ti o si yi e bi pe lotito ati lododo o ti wonu ogo titun lo o wa ba kan na mo o ti je ni ise logo. I want you to rise up and worship him and sign for all he has done. O fe ko yin logo ni ori ope na ko pelu I want you to rejoice in his presence now. Yes, sir. It's a report to share logo, but you won't know what it's all about. So we beg for glory to the hour.
Hallelujah. Hallelujah. In your heart, I am God.
and you come to bear home, so we won't be bear home. Oh, she be Ọmọ náà. Ẹgbà. Ó bá ó fẹ́ tó ti mú lọ́jú. Kẹ́bí bẹ́ra. Ìtì ẹ̀pọ̀.
ọmọ tó jọ bàbá mi ẹni ọlọ́run ṣe lógo olówó sáfí àsìkò lọ o bàbá wa mama ṣàṣeyẹ o wà á ṣe bẹ́ẹ̀bí oko bóyá aláàjì sọ fún gbogbo ayé wípé o ṣe ṣe ṣebí ni ológo ni wọlé. Thank you.